káàbọ̀ sórí ètò wa Asa Ati Ise Ile Yoruba lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti Fásitì Ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí ó kalẹ̀ sí ìlú Ìkirè. Orúkọ tèmi ni Omidan Olúwakẹ́mi Isiaq, ọmọ wọn ní ìlú Òṣogbo Òrùkí Àsálà. Èmi lọmọ ń dà, ọmọ afábẹ́rẹ́ gúnyán kó lè jùmọ̀ jẹ. Èmi lọmọ àfikún ẹ̀pà síbẹ̀. Lórí ètò lénìí, a ó máa sọ̀rọ̀ nípa ìlú. Kí là ń pè ní ìlú? Kí ló bí ìlú ní ilẹ̀ Yorùbá? Oríṣiríṣi ìlú mélòó ló wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ìbéèrè yìí ni àlejò wa ó bá wa tan ìmọ́lẹ̀ sí. Àmọ́ kí a tó tẹ̀síwájú lórí ètò, à ń bọ̀ ẹ jẹ́ á dókè lọ kí a lọ fẹsẹ̀ rájú. Àbí ọmọ ọlọ́mọ wọ ọjà o, Àyìnlá ló mórin àgbọ̀dẹ wọ ọjọ́. Agbọ́gun ọba ẹ̀ máa ń wí ọ̀rọ̀ tó dùn wọ́n tẹnu wọn jáde o. Àlàní àbínà gbẹrú mò ń gbádùn ẹbí mo lójú ọ̀gbọ́n. Bọ́ọ̀lì àtẹ̀pà lórí wa o. Lágbára jù ó jágọ́tọ́. Títí tí a bá tàdùn orin tí ní láti dájú. Láì ní pẹ̀tọ́ kí wá yàtọ̀ sí jọ́ní. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Asa Ati Ise Ile Yoruba. Lórí ètò lénìí, èmi ni kọ́kọ́ mo dá wa o. Mo wá pẹ̀lú àlejò wa. Àlejò wa jẹ́ èèyàn pàtàkì, èèyàn kan gbòógì ní ìlú Ìkirè tí ó nímọ̀ tí ó sì tún ṣe ìlú fún àwọn lọ́balọ́ba àtàwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri ìlú. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé kí ẹ sì bá wa kí àwọn ará ilé. Mo kí gbogbo ará ilé o. Orúkọ tèmi ni Owólabí Ọlọ́mọlá láti ìlú Ìkirè. Mo jẹ́ ẹni tí ó ń ṣe ìlú káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun ọ̀gbẹ́ni Owólabí. Bí a ṣe mọ̀ pé àṣà jẹ́ ohun pàtàkì ní ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ lè bá wa tan ìmọ́lẹ̀ sí ohun tí à ń pè ní àṣà àti pé ohun tí àṣà jẹ́ gan-an? Àṣà jẹ́ nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá. Ó jẹ́ ìṣe àti ìwà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní yìí wọ́n ti sọ àṣà nù tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti sọ àṣà di nǹkan tí ò nítumọ̀. Tí n bá mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àṣà jẹ́ nílẹ̀ Yorùbá, nǹkan tó máa sọ̀rọ̀, nǹkan tó máa sọ tó pọ̀. Ẹ ṣeun ọ̀gbẹ́ni Owólabí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ohun tí à ń sọ̀rọ̀ lé lórí lónìí gan-an ni ìlú. Bí a ṣe mọ̀ pé oríṣiríṣi ìlú ló wà ní ilẹ̀ Yorùbá. Bí àpẹẹrẹ, a ní ìlú gángan, a ní bàtà, a ní ṣàwòrèdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ẹ lè bá wa tan ìmọ́lẹ̀ sí ohun tí à ń pè ní ìlú gan? Ìlú jẹ́ ohun tí ó dùn gan. Tí kò bá sí ìlú, kò sí orin. Ìlú jẹ́ nǹkan tó jẹ́ pé tí ò bá sí ìlú níbẹ̀, orin ò ní dùn. Bọ́rọ̀ ìlú ṣe jẹ́ ní ẹran lóṣù. Ẹ ṣeun gan ọ̀gbẹ́ni Owólabí. Ǹjẹ́ èèyàn kan lè gbé ìlú kí ó lù àbí ó ní àwọn èèyàn kan àbí àwọn ìdílé kan tí ó gbọ́dọ̀ lu ìlú? Ẹ ṣe olóòtú. Ní ayé àtijọ́, ìdílé àwọn onílù ni wọ́n ń lu ìlú. Wọ́n ń pè ní àyàn, àwọn náà ń lu ìlú ní ayé àtijọ́. Tí wọ́n bá bí ọmọ tuntun sìn, ó ní àwọn nǹkan tó máa ń ṣe fún ọmọ àyàn tó jẹ́ pé tó bá fi máa tó bí ọdún kan, ọdún méjì, ó máa bẹ̀rẹ̀ sí ní máa lu ìlú. Bọ̀ láyé òde òní, ìlú ó ti di gbogbogbò. Ọkùnrin ń lù, obìnrin ń lù, ọmọdé ń lù, àgbàlagbà ń lù. Ẹ ṣeun gan-an. Kí ni àwọn nǹkan wo tí a fi ń ṣe ìlú? Irú àwọn nǹkan wo gan-an ni a fi ń ṣe ìlú? Ohun tí a fi ń ṣe ìlú pọ̀. Bẹ̀rẹ̀ látorí odó ìlú, ẹ̀gì ìlú, à ń fi ọgán ṣèlú, à ń fi awọ́ ṣèlú,
à ń fi abẹ́rẹ́ a fi ń ṣèlù àti bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tí ẹ dárúkọ yìí níbo nìyẹn lè ti rí àbí ó ní bóyá igbó àgìjù kan tí a ti lè rí gbogbo àwọn nǹkan tẹ́ dárúkọ yìí? Rárá, orí igbá náà ni gbogbo ẹ wà. Kò sí pé bóyá à ń lọ sínú aginjù kan àbá ń lọ káàkiri ká tó rí nǹkan tó easy láti rí ni. Ayé àtijọ́ ni wọ́n ní ẹni tó bá fẹ́ ṣèlú ó máa sá lọ bí báyìí o, ó máa ṣe kíní kan báyìí o, ó máa ní láti bọ ìlú o, ó máa ní láti ṣe kíní o. Lóde òní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. A jẹ́ pé ìlú ti dìrọ̀. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìlú gángan, ǹjẹ́ odù àbí ìtàn kan wà tó wáyé pẹ̀lú ìlú gángan? Gẹ́gẹ́ bí ìmọ̀ mi àti òye mi, kò sí odù kankan lórí ìlú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní bá a ṣe ń mú ìlú, bá a ṣe ń sa ìlú tó jẹ́ pé a máa lù, tó jẹ́ pé a máa ó ní tá a bá fẹ́ kí irú ọba Ọ̀yọ́ sìn, tá a bá gbé ìlú, ó ti ní àwọn ìlú tí àwọn baba yẹn máa ń gbọ́ kó tó di wípé tó jẹ́ pé táwọn bá gbọ́ lù yẹn ara wọn máa ṣẹ́ gìrìgìrì. So bí ọ̀rọ̀ ló ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun ọ̀gbẹ́ni Owólabí. Kí a tó tẹ̀síwájú lórí ìfọ̀rọ̀wérọ̀ wa, a fẹ́ dókè lọ, àmọ́ tí a bá padà dé, a fẹ́ kí ẹ bá wa dá àwọn olólùfẹ́ wa lára yá, kí ẹ bá wa lòlù fún. Arúgbó ọjọ́ ẹlẹ́rù yìí ó ṣeun pọpẹ́ pọpẹ́ dúpẹ́ pọpẹ́ àwa ọmọ rẹ̀ ń dúpẹ́ pọpẹ́. Padà, àyàn wa ti gbáradì láti fi ìlù dá wa lára yá. ẹ ṣeun ẹ ti fẹ́ jẹ́ àjọgbàgbé ìtàwọn àti gan lónìí ẹ ṣeun gan. Ọ̀gbẹ́ni Owólabí, ǹjẹ́ ẹ lè sọ ìtumọ̀ ìlù tí ẹ lò fún wa tán sí? Kí ni ọ̀rọ̀ tó ń sọ fún wa gan? Ọ̀rọ̀ tí ìlú yẹn sọ ni wípé
lọ́jọ́ gbogbo nígbà gbogbo ọ̀rọ̀ ayọ̀ ló bá mi. Tó sọ nìyẹn. Ẹ ṣeun gan-an. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ gbádùn ìjó wa tí a jó. Kí ó tó tẹ̀síwájú, à ń bọ̀, ẹ jẹ́ á dókè lọ. Padà sórí ètò wa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ọ̀gbẹ́ni Owólabí, bí ẹ ṣe ti ṣàlàyé fún wa pé oríṣiríṣi ìlú ló wà. Ìlú kan wà tí à ń pè ní ìlú ìṣẹ̀ǹbáyé. Ǹjẹ́ ìlú yìí ṣì wà ní ayé òde òní? Ǹjẹ́ àwọn èèyàn ṣì ń lu ìlú yìí? Bẹ́ẹ̀ ni lóòótọ́, ìlú ìṣẹ̀ǹbáyé wà. Ó wà ní ayé ìṣẹ̀ tó yẹ pé àwọn èèyàn ṣì ń lù dáadáa. Ibẹ̀ láti rí àwọn ìyá ìlú táwọn eléré àwọn tó máa ń lù káàkiri tó máa ń lù. Ibẹ̀ láti àwọn kan wà tó jẹ́ pé odó tó wà nínú ìlú yẹn odó ìṣẹ̀ǹbáyé ni, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń kó ọsán ní ìsì àti àwọn mi bọ̀ odó ni odó ìṣẹ̀ǹbáyé ni. So ìlú ìṣẹ̀ǹbáyé ṣì wà. Ẹ ṣeun gan-an. Ọ̀gbẹ́ni Owólabí, tí a bá ń sọ̀rọ̀ nípa ìlú bàtá, a mọ̀ pé ijó bàtá wà. Irú àwọn òde eré wo ni a ti lè lu bàtá? Àwọn tí wọ́n fẹ́ràn bàtá jù lákòókò yìí, àwọn eléégún àti àwọn Ṣàngó. So ibẹ̀ àwọn yẹn ni wọ́n kúndùn bàtá. So ní ayé àtijọ́, so àwọn tó ń lu bàtá gangan àwọn eléégún yẹn àti àwọn Ṣàngó, àwọn ni wọ́n ń lù ní ayé àtijọ́. Bọ̀ lóde ìsìn ọ̀pọ̀lọpọ̀ tí ń lù káàkiri pátì ni o. Ẹni pátì òde eré tó bá fẹ́ dán tí wọ́n ń lọ àwọn èèyàn ń lù níbẹ̀ dáadáa. Ẹ ṣeun gan-an ni Ọ̀gbẹ́ni Owólabí. Káàbọ̀ lóṣù. Ìbéèrè tí ó gbẹ̀yìn tí ó fi kásẹ̀ ètò yìí náà, a fẹ́ kí ẹ bá wa gba àwọn ará ilé nímọ̀ràn bí a ṣe lè máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ẹ̀yin ará ilé, ẹ wo ọ̀rọ̀ ló délẹ̀ yìí o lórí àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi àṣà àti ìṣe Yorùbá hàn wọ́n, nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Ẹ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó wọ́n ti ń pàṣà wa o. Ẹ̀yin òbí, ó kù sọ́wọ́ yín. Ẹ ṣeun gan-an ni Ọ̀gbẹ́ni Owólabí. A dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ wa. A lérò pé tí a bá pè yín lọ́jọ́ mi, ẹ ó dá wa lóhùn. Àsìkò yìí a fẹ́ fi ẹ̀bùn kékeré yìí a fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò yín tí ẹ lò. A dúpẹ́ gan-an ni. Ẹ̀yin ará ilé, mo lérò pé a ti rí ẹ̀kọ́ kan àbí òmíràn kan nínú ètò lónìí. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ò fa ọ̀nà fún ìjẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ, ẹ kú àìbínú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ wà ní inú ilé agodo. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn akẹgbẹ́ mi, James Ogidan, Olúwatóyìn Oyèyábí, Kausara Alárápé, Abibat Adéwọ̀lú àti Saliu Aliu. Mo sì gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú àgbà, ọ̀mọ̀wé Victor Adéfẹ́mi àti ìyá wa, ọ̀mọ̀wé Mary Okocha. Orúkọ tèmi ò yípadà o, Omidan Olúwakẹ́mi Isiaq. Ká fire pàdé, ó dàbọ̀.